Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa, mo kí yín o. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi pé ẹ káalẹ́, ẹ káàsán, etí tẹ́ fi ń gbọ́ wa kò ní di o. Bákan náà ojú tẹ́ sì fi rí wa náà kò tí ní fọ́ láṣẹ Èdùà. Gbogbo ọmọ Yorùbá, a ní ká gbé yín débẹ̀ ni o. Kẹ́ lè mọ bó ṣe ń lọ lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Torí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn ó ti sọ̀rọ̀ wípé kí ló dé? Ẹlòmíì wò pé eré ni Yorùbá Nation jẹ́. Ẹlòmíì wò pé ẹ fi wọ́n lẹ̀ bó ṣe ṣe nìyẹn, láì mọ̀ pé Ọlọ́run ti ń gbé ìgbésí ayọ̀ lórí Yorùbá Nation. Pàápàá jùlọ tẹ́ ẹ bá gbàgbé, ṣé ẹ mọ̀ wípé kì í ṣe Yorùbá nìkan ló fẹ́ bọ́? Bẹ́ẹ̀ ni, kì í ṣe Yorùbá nìkan ló fẹ́ bọ́ o. Ẹ má gbàgbé pé gbogbo ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta ló fẹ́ bọ́. Bẹ́ẹ̀ ni, ṣé ẹ mọ̀ pé àwọn Ìgbò sì wọ́n ti dúró tán débi pé wọ́n ti dúró tán láti kúrò lórílẹ̀‐èdè Nàìjíríà. Tí ẹ ò bá gbàgbé, àwọn Haúsá náà ti pínra wọn, wọ́n ti jẹ́ kó yé àwọn Fúlàní pé àwọn ò kì í ṣe nǹkan náà. Bẹ́ẹ̀ ni, Haúsá ti jẹ́ kó yé wọn pé àwọn ò ṣe kankan náà. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn sì ṣe mọ̀ pé gbogbo àwọn èèyàn kò tẹ̀sí bílíìfù ní Nàìjíríà mọ́, ká tẹ̀ mọ̀ pé kò sí kankan lórílẹ̀‐èdè Nàìjíríà mọ́. Ẹ jọ̀ọ́, ṣé orílẹ̀‐èdè Nàìjíríà ṣé lọ́lọ́ fi bẹ̀rẹ̀ ni? Èwo nu yín ló bẹ̀rẹ̀ orílẹ̀‐èdè Nàìjíríà pẹ̀lú irọ́ tó fi wá jẹ́ pé irọ́ la bí ló pọ̀ jù? Arákùnrin kan ló jẹ́ kó yé wa, ó ní ṣé ẹ fẹ́ gbọ́ orílẹ̀‐èdè Nàìjíríà yìí, ó ní irọ́ ló bẹ́ẹ̀, ó ní irọ́ ló bẹ́ẹ̀. Ó ní gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí wọ́n ti sọ tẹ́lẹ̀ rí nígbà ni, ìyẹn nígbà ayé Tafawa Balewa, tó dẹ̀ sọ ọ̀rọ̀ ibi tẹ́ ti mọ̀ pé orílẹ̀‐èdè yìí irọ́ ló bẹ́ẹ̀ nìyẹn. Ìyẹn ní 1948 nígbà tí Tafawa Balewa jẹ́ prime minister. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí 1914 tí ó jẹ́ pé nígbà tí wọ́n fẹ́ kó wa pọ̀, wọ́n rí wípé ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta yóò papọ̀. Wọ́n rí pé ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta yìí pé wọn ò papọ̀, wọn ò ṣe kan náà. Gbogbo nǹkan tó fi papọ̀ pọ̀ níbi tàṣà wọn ò papọ̀. Àṣà Yorùbá ò papọ̀ mọ́ ti Ìgbò. Àṣà Ìgbò ò papọ̀ mọ́ ti Haúsá. Níbi tẹ̀sìn wọn ò papọ̀. Ẹ̀sìn ọ̀tọ̀ọ̀tọ̀, ẹ̀sìn ìṣẹ̀ǹbáyé la mọ̀ nílẹ̀ Yorùbá. Ẹ̀sìn Mùsùlùmí ni wọ́n mọ̀ lókè Ọya. Kí wá lóde tó fi jẹ́ wípé ẹ wá wò sùsùsù, ẹ tún wá dà wá pọ̀ nígbà tẹ́ mọ̀ pé a ò papọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ẹ wo ọ̀kan ló jẹ́ yé wa o. Débi pé àti ilẹ̀ ni kò ti sí ìrẹ́pọ̀ nínú ẹ̀yà mẹ́tẹ̀ẹ̀ta yìí. Kò sí wípé bóyá ìrẹ́pọ̀ yẹn bí pé a ti rí pé eléyìí ó rẹ́dí àti accommodate eléyìí náà rẹ́dí àti tolerate wa eléyìí. Wọ́n rí pé kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀, kí wá ló dé tẹ̀ so wá pọ̀? Rere wo nu yín ló so wá pọ̀? Tafawa dẹ̀ jẹ́ kó yé wa pé ṣé ẹ rí orílẹ̀‐èdè Nàìjíríà tó fi wá papọ̀ yìí, wọ́n ní iṣẹ́ ọwọ́ àwọn Bìrìtìkó ni o, wípé àwọn òyìnbó tó kó wa lẹ́rú yìí ni wọ́n ṣe fún interest wọn. Ṣé rí pé Tafawa ti sòótọ́? And that was 1914. Ó ti jẹ́wọ́, ó ti sòótọ́. So ṣé rí pé irọ́ ló ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà sí i? Àbí tí Tafawa nìkan kọ́, ẹ jẹ́ ká tún wo ti Nnamdi náà sọ, ìyẹn Nnamdi Azikiwe, ìyẹn ní 1964. Òun náà sọ, ó ní ìbá dára ìbá sunwọ̀n fún wa. Ó ní ìbá dára ìbá sunwọ̀n ní pé kóníkálukú pín lọ́tọ̀ọ̀tọ̀ ní ìrọwọ́rẹsẹ̀, ní ìrọ̀rùn, kó má di tó máa dogun, tó máa dìjà, tó máa di wàhálà, tó máa di rọ́ńtó nílùú. Ṣé mọ̀ pé Nnamdi náà ó sọ ní 1964? Bẹ́ẹ̀ ni o. Ṣé mọ̀ pé ti Nnamdi nìyẹn? Bẹ́ẹ̀ ni Yorùbá náà sọ tiwọn. Ti Tafawa la rí, tí ọmọ Ìgbò Nnamdi ló sọ, tí Yorùbá náà sọ tiwọn. Ìyẹn bàbá wa Ọbáfẹ́mi Awólọ́wọ̀, àwọn náà sọ̀rọ̀, ó ní tí bàbá náà sọ. Bẹ́ẹ̀ ni bàbá jẹ́ kó yé wa pé orílẹ̀‐èdè Nàìjíríà ó ní kì í ṣe nation. Bẹ́ẹ̀ ni ìyẹn bàbá, ẹ mọ̀ pé Yorùbá a ní àwọn olóye láàrin wa. Bàbá Nnamdi jẹ́ kó yé wa ńgbà yẹn, wọ́n lé Ìgbò ló fi sọ. Bàbá Awólọ́wọ̀ dẹ̀ wá sọ tiẹ̀ náà, ó jẹ́ kó yé wa pé orílẹ̀‐èdè Nàìjíríà wọn ò kì í ṣe nation o. Ó ní kò tiẹ̀ papọ̀ mọ́ nation rárá. Torí ó ní geographical extension lásán ni. Ó ní kò sí orílẹ̀‐èdè Nàìjíríà. Ìyẹn nìkan tí bàbá Ọbáfẹ́mi Awólọ́wọ̀ sọ, ìyẹn ní 1947. So kẹ́ ẹ lè mọ̀ pé kò sí kankan lórílẹ̀‐èdè Nàìjíríà mọ́. Haúsá sọ tiẹ̀,
ó jẹ́ ká mọ̀ pé orílẹ̀-èdè Nàìjíríà àwọn ẹ̀yà tẹ́ ẹ kó pọ̀ ìṣe wọn ò papọ̀. Ṣé ló dàbí ká gbé ajá àtẹkùn ká kó wọn sínú ilé ká wá sọ pé kankan náà ni wọ́n. Irọ́, ìṣe wọn ò pa ká mú ajá, ẹkùn, olóńgbò ká kó wọn pọ̀ ká wá sọ pé kankan náà ni wọ́n. Irọ́ ni wọ́n papọ̀. Bákan náà Nnamdi ti jẹ́ kó yé wa náà wípé kí ìlú ilé rọrùn kẹjẹ́ kó ní kálukú pín lọ́tọ̀ọ̀tọ̀. Bàbá wa Awólọ́wọ̀ ti jẹ́ kó yé wa pé kò sí kankan tó ń jẹ́ Nàìjíríà, geographical extension lásán ni. Kí ló wá dé tà ń dára wa láàmú? Wèrè wo ló wá ń kó wa pọ̀ by force by fire? A ní àfi ṣe kankan náà ẹ pín orílẹ̀-èdè yìí. Bàbá tó bá ń jẹ́ kó yé wa wípé ṣẹ́ẹ̀rì wọn ní gbogbo ẹ mọ̀ pé Nnamdi náà sọ ó ní gbogbo ìyìn tó wá padà wá sọ wá di orílẹ̀-èdè Nàìjíríà tó sọ wá di wọ́n Nàìjíríà wọ́n ní fún àǹfààní àwọn bìrìtìkó ni, fún àǹfààní àwọn òyìnbó yìí ni, nítorí kí wọ́n lè máa rí wa mú lọ bí ẹrú. Nígbà tí wọ́n mọ̀ pé orílẹ̀-èdè tẹ́ fẹ́ dálẹ̀ yìí ẹ̀yà pọ̀ nínú ẹ̀yà pọ̀ nínú orílẹ̀-èdè ṣùgbọ́n torí interest wọn wọ́n ṣe wá gbé wa sọ wá di wọ́n Nàìjíríà. Àwa náà ṣe wọ́n Nàìjíríà. Ṣé ẹ ti rí ìdí tá fi gbọ́dọ̀ dìde? Ṣé ẹ ti rí ìdí tá fi gbọ́dọ̀ gbára wa? Ṣé ẹ ti rí ìdí tá fi gbọ́dọ̀ sọ pé àwa náà ló kàn láti bọ́? Ẹ wo ẹ jẹ́ ká ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn jágbọ́n táwọn èèyàn sọ. Yorùbá nation ló lè ṣe bẹ́ẹ̀ ni o. Yorùbá nation no going back. Oòduà nation nìkan ní ọ̀nà àbáyọ o. Bẹ́ẹ̀ ni no going back. Yorùbá nation now. No more Nigeria. Bẹ́ẹ̀ ni o. No more Nigeria must stand. Nigeria must come. Yorùbá nation la fẹ́ kó dúró. Bẹ́ẹ̀ ni o. We also want to be free. Bẹ́ẹ̀ ni eléri ibú làwọn tó so wá pọ̀. Eléri ibú ni wọ́n. Ọlọ́run á gbà wá délẹ̀ ni á dẹ̀ gbà wá dé ilẹ̀ lérí wa. Ó ti pẹ́ o tí àti àwọn arábí tí wọ́n ti ń hùwà wèrè fún wa. Ẹ wo Olúwa Ọlọ́run nìkan náà ló máa mú wa ló máa yọ wá. Yorùbá want to regain their freedom from Nigeria. Bẹ́ẹ̀ ni o. And we want to be free from 1914 amalgamation. The Yoruba are tired of being slaves. Àṣẹrú ẹni bàbá ẹnìkan kan lórílẹ̀ wa. Bẹ́ẹ̀ ni o. And we can never stay in a faulty country. Lílùú tó ti tán. We cannot stay in it anymore. Ẹ wo ìdè yìí ti pọ̀ jù. It's too much for Yoruba. Enough is enough. Enough of this slavery. Ẹ fún wa ní òmìnira wa. No retreat, no surrender. Yorùbá nation ni o. Òmìnira ilẹ̀ Yorùbá òun ló jẹ wá lógún. Ẹ wo ẹ bá wa share, ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀. Ẹ jẹ́ ó yàwó èèyàn lọ́tún lọ́sibẹ̀. Yorùbá nation òun nìkan ní ọ̀nà àbáyọ. La fi sọ pé a ó máa bẹ ọ̀bẹ ẹni bẹ́ṣu. Àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà. Gbogbo ẹni tó bá láò ní dé. Òun máa láò ní dé bá. God bless Yorùbá nation. Ó dàbọ̀.